ẹni bàbá rẹ fún ìyànkọ má lọ lé lẹ́sìn má lọ lé aládùúà kí wọ́n bá ṣe báyìí má kó bá ṣe gbóhùn ẹ̀yẹ ọ̀rọ̀ ẹ bá mọ́ kò sí òkú tó lè sàṣẹ tó lè náà yọ. bàbá dáradára ni láti ìgbà tí mo ti dọ̀dọ̀ wọn ò nà mí rí. àwọn bàbá sì jẹ́ ẹni tí ó kó èèyàn mọ́ra. he is an active man. ó jẹ́ ẹni tó dára ó jẹ́ ẹni tó wúlò ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. A particular passage of the Holy Bible speaks of an incredible man who walks with God. The promises made by God to Abraham, our first father, started with him. His name was Isaac. The Genesis chapter 17 verse 21 speaks of God's covenant with Isaac. He came as a miracle into the family of Abraham and Sarah at the point they almost lose hope in parenting a child. What were his challenges, his strength, his weakness? Of 90 years is quite a long one. So, who is this man we are talking about? I.D.O Onibon-oje, àbí ìyá ẹ̀ nílé àró ní ìdílé alápáùsì. Ó ní ẹ̀gbọ́n síwájú tó gbà ní àwọn ẹ̀gbọ́n méjì tó wà níwájú rẹ̀. Ó dẹ̀ ní àwọn àbúrò sẹ́yìn. So ilé bàbá wọn ní ilé Ojùgún ní ìdílé Onibon-oje. Orúkọ màmá wọn ní Atọ́mùkù, bàbá wọn ní Onibon-oje. A lè bí bàbá ní nǹkan bíi 100 ọdún sẹ́yìn. February 7th, 1928, in the then ancient village of Igbara-oke, in the western region part of Nigeria, a male child was born to the family of Pa Onibon-oje and Mrs. Atomuko Onibon-oje. They were both Christians. While growing up as a young boy, he enjoyed a lot of care and love from his father, who in those days loved prophesying prayers of protection and breakthrough on him, most especially on their way to farm since he was a farmer. Ó bá mi. Mo fẹ́ ṣàdúrà fún ọ ni. Ó ṣoríire o. Àṣẹ. Ó ṣàṣeyọrí. Àṣẹ. Ẹ̀mí rẹ̀ yóò gùn. Àṣẹ. Ó làlùyọ. Àṣẹ. Gbogbo ibi tí o bá ń lọ pátápátá, ó mọ̀ pàdé aláàánú ni o. Ó sì ní wá ní di ẹni irú. Àṣẹ. Ẹ̀mí rẹ̀ yóò gùn. To him, parental blessing is very important in one's journey to breakthrough and success in life. Not quite long, tragedy struck in the early stage of his life, in 1941 to be precise. At the age of 13, Dada lost his beloved father. Dada Onibon-oje yẹn ó jẹ́ èèyàn kan tó múra dáadáa. Ó múra láti kékeré, ọmọlúwàbí ni. Ó lè kó wa mọ́ra torí àwa lọ́mọdé tó wà lábẹ́rẹ̀ pátápátá. Àwọn àbúrò rẹ̀, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ jẹ́ obìnrin ni wọ́n. Àwa ló ń tírèènì wọn tí
tí a bá ti lọ oko lórí sùkúù náà ń lọ. Dada Onibon-oje ó jẹ́ èèyàn kan tó ń ṣiṣẹ́ gan, ó dẹ̀ jẹ́ ènìyàn kan tó káràmásìkí. Tó bá dẹ̀ ti yin iṣu rẹ̀ á wá fún ìyá rẹ̀ nílé Òjùmú níbi tí ìyá rẹ̀ ń gbé. The death of his father made the pressure of parenting overwhelmed his mother, that she had to send his senior brother Afolayan to Ibadan for apprentice work, while Dada was sent to stay with his uncle called Pa Zacchaeus at Aro compound in Igbara-oke, Ondo State. Ọmọ ni mo jẹ́ sí bàbá yẹn, bọ̀ tí mo ṣe gbọ́rọ̀ yẹn mo ṣe ń gbọ́ pé bàbá yẹn jẹ́ bàbá tó dáa, bàbá tó kó èèyàn mọ́ra, tó jẹ́ èèyàn gidi láàrin ìlú táwọn ti ń gbórúkọ ẹ̀ tí kì í ṣe nítorí pé àwọn ẹ̀gbọ́n jùmọ̀ orúkọ ẹ̀ léèyàn pàtàkì léèyàn dáadáa. Ó sì kó àwọn ọmọ ìlú Igbara-oke mọ́ra gan lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ làwa ń gbọ́. Kò dẹ̀ fọ́ kò sọ pé òun jẹ́ ọmọbìnrin nílé àró, kò ká padà lẹ́rìí sẹ́yìn. Ó kúnra kan tó ti jẹ́ kí àwọn ọmọ ẹ̀ gan sọ pé dandan bàbá sọ fún wọn pé ilé àró yẹn ń gbọ́dọ̀ lọ́bẹ̀ o, pé gbàdá dẹ̀ fẹ́ sí òkú un pé kọ́mbéṣọ̀ gbogbo àwọn ilé àró wá síbẹ̀ tó a máa jíjó kan ní agboolé wa, à ń pè ní apàpàrà, a máa jíjó apàpàrà yẹn àjàgbó, àwọn ọmọ ilé àró gidi la máa ń ṣe fún bí orò ni. Tó bàbá yẹn dẹ̀ ti súnmọ́ nǹkan yẹn, ó sọ fún àwọn ọmọ ẹ̀ pé kọ́mbéṣọ̀ kan ṣe nǹkan yẹn fún un, ó dẹ̀ jẹ́ nǹkan tí àwọn kan ti pípẹ́ àti ṣe fún bàbá yẹn. Bàbá yẹn jẹ́ èèyàn dáadáa tó kó gbogbo ẹbí àti ará tó kọ́ wọn mọ́ra. So wọn kàn ń gba gbogbo àwọn ọmọ nímọ̀ràn pé bí bàbá yẹn ṣe sí ilé kí àwọn náà súnmọ́ nú ilé, ká má jòkó sẹ́kọ̀ọ́. Èkó kì í ṣèlú wọn, Igbara-oke ní ìlú wọn, ọmọ ilé àró ni wọ́n. Bàbá jẹ́ ìkan nínú àwọn àgbà ìlú Igbara-oke tí gbogbo ìlú mọ̀ sí bàbá dáradára láàrin wa, tó nífẹ̀ẹ́ ọmọdé tó nífẹ̀ẹ́ àgbà. Nígbàkúgbà tí bàbá bá ti dé sí ìlú láti bùgbé wọn lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tó wá ti pàdé wọn lọ́nà nínú wọn máa ń dùn, bàbá máa ń múnú gbogbo ènìyàn dùn. Bó bá bá wa ìjòyè níbi tá a jókòó, bàbá rí i pé òun fún wa lówó ṣáá ni. A ní ká gba yẹn àbúrò mi, àbúrò náà ń pe gbogbo wa, bó tẹ̀ jẹ́ kí wọ́n lè bí wa dáadáa lọ́mọ. Wọ́n á ní ẹ̀yin àbúrò mi ẹ gbà o, ẹ fi kíní kẹ́fi panu, kẹ́fi ṣe ra ìpanu ní gbogbo ìgbà. Wọ́n tún wá lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n tún máa fún wa bẹ́ẹ̀. Kò síbi tá a ti ń pàdé tí wọn kì í ṣe bẹ́ẹ̀. Tá a bá sì ń wa mọ́tò lọ́mọ bá rí wa, wọ́n á dúró, wọ́n á fẹ́ sọ̀kalẹ̀, àwa la máa sọ bàbá ìjókòó, wọ́n á fẹ́ kí wa tìyárí tọ̀yàyà. So inú gbogbo èèyàn máa dùn sí wọn, tá a bá ti rí wọn inú wa máa dùn, máa dàbí ọjọ́ ọdún. A sì ń gbàdúrà kọ́ nọ́mbà kó jẹ́ kí ẹ̀yìn wọn dára, kí nǹkan má ṣàwọn ọmọ wọn àtàwọn aya wọn, kí ìlú Igbara-oke náà pàápàá kó lọ síwájú. Wọ́n fẹ́ràn ìlú yìí púpọ̀, wọ́n níṣẹ́ tó ń ṣe lọ́wọ́ láti kí ìlú lè tùbà kó tùṣẹ́ ńgbà tí ọlọ́jọ́ dé yẹn, torí ìgàdí ẹ̀pẹ́pẹ̀pẹ́ wà láàrin àwọn ìdílé ọba. Bàbá sì ń bá wa sọ pé lágbára Ọlọ́run wọ́n á yanjú ẹ̀, but ó ṣe ni láàánú pé wọ́n ti ń pe oríṣiríṣi àwọn ènìyàn tó kàn pé kán jẹ́ ká jókòó ká parí àwa. Ó sì dá wa lójú pé dájúdájú ọ̀rọ̀ yẹn wọ́n bá parí ẹ̀kọ́ tó ní àkókò yẹn, ṣùgbọ́n ó yẹ Ọlọ́run jù wá lọ. wà bá rere àbá mi ò wà bá lòkà
kí mo gùn lé rí èsì mẹ́mẹ́yẹ gbà ọgbẹ́ ò bàbá rere ìmí rẹ̀ lájọ́ àjọ mìíràn o. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo mọ̀ wọ́n personally mo mọ̀ wọ́n ńgbà tí ìlú fẹ́ dàrú ńgbà tí bàbá Adé ti di àgbẹ̀dẹ tó wàjà tí wọ́n pa ènìyàn ní Igbara-oke ń bí àwọn bàbá Onibon-oje wọ́n wà lára àwọn tó ràn wá lọ́wọ́ gidigidi láti rí i pé ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ìpè àríbẹ̀ gbogbo àwa ìwà rẹ̀ fà ń gbà yẹn a lọ sábà wọn lẹ́kọ̀ọ́ pé kán jọ ọkọ gbà wá wọ́n dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀ láì sí wàhálà afẹ́ gbé tó ọ̀sẹ̀ kan lọ́dọ̀ wọn. bàbá ìlú ti fún wọn lóyè sí fojúmú ṣùgbọ́n bàbá ti dàgbà kí ìkànnú àwọn ọmọ wọn kó dìde kó wá joyè yẹn o. The year of 1947 marked a turning point in his life. Same year, his senior brother Afolayan, who had relocated from Ibadan to Lagos, sent for him, and this leads to his relocating from Igbara-oke to Lagos. wọ́n dẹ̀ kó ẹ̀gbọ́n wọn fi sáwọn síbi iṣẹ́ wọ́n dẹ̀ kọ́ṣẹ́ mechanic wọ́n mọ̀ wọ́n ṣe freedom fún wọn wọ́n lè ṣe freedom fún wọn wọ́n ra ta ní òròkó wọ́n bẹ̀ sí kó yẹ̀pẹ̀ káàkiri fún àwọn tó ń kọ́lé wọ́n ń kó fún wọn bí àwọn tó ń kọ́lé orí bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ àwọn di contractor orí bẹ́ẹ̀ wọ́n ṣe block industry débi pé ilé tán bá gbà àwọn ló máa supply block fún wọn. Bàbá dáradára ni nígbà tí mo rò títí pé kí ni fẹ́ ṣe mo ní mo ń lọ sẹ́kọ̀ọ́ mi ò sọ fún wọn mo kàn lọ bá wọn ní 43 Oṣòdì street Lagos mo débẹ̀ mo ṣe dé ṣe sọ kí ló wá ṣe mo ní mo wá kọ́ṣẹ́ ni ó wá kọ́ṣẹ́ bẹ́ẹ̀ ni ìyẹn kò burú sùnmọ́jú ó dẹ̀ dárò ojúmọ́ wọ́n mú mi lọ sí Bangoshe street lọ́dọ̀ tailor tó ránṣọ fún wọn wọ́n dẹ̀ fi mí síbi iṣẹ́. Àbá rere àbá mi ò àbá lóka kí mo gùn lé rí èsì mẹ́mẹ́yẹ gbà ọgbẹ́ ò bàbá rere ìmí rẹ̀ lájọ́ àjọ mìíràn o. Barely 2 years in Lagos, in the year 1950, he joined the First Baptist Church, Lagos, where he received the Lord as his personal savior and was baptized by Reverend Dr. J.T. Ayonide. Baba happens to be a father indeed. He was a committed man of God and he was very passionate about his church. In fact, I will call him a patriotic father because anytime he came home, he used to make sure that he visits the church and he used to ask about the welfare of the pastor. When he had his last birthday, he even organized offering for the church right there in Lagos. He collected offering and he sent it to the church. And I want the children to continue in the same vein to make sure that they do not depart from the laid down principle that Baba had.
Onibon-oje ọ̀nìyàn dáadáa mo yún pàdé ọmọ Ìgbàrà lẹ́rẹ̀ lẹ́kọ́ ọmọ àṣẹ dáadáa ọlẹ́fẹ́ Ìgbàrà ọlẹ́fẹ́ òjọ ọlẹ́fẹ́ agboolérẹ̀ lákà ìyẹ́rẹ̀ lákà àbárẹ̀ ọlẹ́fẹ́ ẹ̀bẹ̀. Ìwọ̀nba àkókò tí a lò pẹ̀lú bàbá jẹ́ ènìyàn kan tó jẹ́ onírẹ̀lẹ̀ and bàbá jẹ́ olùfifúnni. Mo rántí ìgbà tí bàbá ṣe ayẹyẹ ọjọ́ ìbí a ò sí nílé, a lọ sí ìpàdé àjọ ńlá. Gbogbo ẹ̀bùn tí wọ́n pín níbi ayẹyẹ ọjọ́ ìbí bàbá páàkì ẹ̀ sínú báàgì wọ́n gbé sílé fún mi. Nígbà ayé bàbá kó tó di wípé wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí ní ọdún tó lọ, bàbá tá bá ti lọ kí wọn tí bàbá bá ti ń bọ̀ láti Èkó wọ́n á kọ́kọ́ ya inú ìjọ, wọ́n á kí wa, wọ́n á ní àlùfáà mi ẹ kú iṣẹ́ Olúwa. Tí bàbá bá fún mi lówó, bàbá fún ọkọ mi láàyè ọ̀tọ̀. Bàbá ní àwọn máa ń sọ fún àwọn obìnrin àtàwọn ọkùnrin wípé wọ́n ń ṣe ojúṣàájú, kì í ṣe ìyá nìkan ló bí ọmọ, àtọkùnrin àti obìnrin ni wọ́n dìjọ bí ọmọ. Bàbá fún mi lówó lọ́tọ̀, wọ́n á fún ọkọ mi lọ́tọ̀. On the 7th of February 1953, which was his 25th birthday, he gained his freedom as a certified motor mechanic technician, and the stage was set for a change of pattern. He's always encouraging me to be very, very hardworking in all aspects, areas I find myself. I should always take part. So I really, really love him so much. He's an entrepreneur because every time he comes around, he's always asking me, how is my business? How is my business? How have I been trying to break even? How have I been able to make profits out of things? And I am very, very, very happy to have been part of him and for him to have been part of me. I'm very, very happy. I will miss him so much. Ilebi has been there for a long time, and he has started with the beauty of this environment. So Bambini, and the Lord has been using Baba. Whenever he comes home, you see a lot of people come in. That shows is accommodative. That shows that he's a loving person, and the children he has labored hand. They will continue in his footsteps, and the Lord will make them also live longer than those people and carry on all those beautiful things, whatever has laid behind. They have to expand it and make it bigger, and also be able also to handle fortunes even for their own coming children. Pa Isaac Dada I.D.O Onibon-oje. I spent 25 years of my life with him. Níbẹ̀rẹ̀ wá ilé wa ní Èkó yẹn akódébẹ̀ ní 1963. I was so young then. Ó fà mí lọ́wọ́ wọnú ilé yẹn. Àmọ́ lè ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbésí ayé bàbá ẹ̀sáǹpù gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa. Àtọmọ ọmọ. Bàbá ò febi pa wá rí. Pé ọmọ jí jáde nínú ilé ó ń pariwo bí kì í ṣe bàbá. Jíjẹ nínú tí oníkálùkù ń ṣe lẹ́yìn látara bàbá láti kọ́. Nítorí kí ni bàbá ń ṣe iṣẹ́ inú òjò inú ẹ̀rùn iṣẹ́ ni. Ẹni tó bá jẹ́ ọ̀lẹ ò lè bá bàbá gbé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò sí nínú ìyàwó bàbá tí ò nílé lórí. Nítorí kí ni bàbá ò fi ọ̀lẹ kọ́ anybody àti ìyàwó àtàwọn ọmọ pé àtẹ́lẹwọ́ ẹni kò ní tọ́ni jẹ. Àtọwọ́ bàbá ni mo ti rí.
èlé tí mo ṣe lọ́dọ̀ Ọlọ́run gbà fún mi kò sí ìyàwó mi tí mo ní sọ́fà kan bá tẹ́lá sọ báyìí mo máa gé ilẹ̀ gbogbo máa lò ní kò sí ìjà kòsítà olómi pèmí náà jẹ́ pé ìyàwó kílíọ̀n kì í jà ọ̀jà gbogbo wọn pápátá ọ̀dọ̀ wọn náà lè dìde ó lè dìde ọ̀dẹ̀ bímọ kò dẹ̀ sí ọmọ wọn kan náà tí ìyá wọn rẹ̀ sọ́sáìsì fún èmi ní tàn kan mi èyí wọlé fún mi títí kan mi kò dẹ̀ rántí ọ̀rọ̀ ẹjú pé tì ní gbogbo ọmọ mi. Isaac Dada Onibon-oje was a very hard-working man, a workaholic, an entrepreneur par excellence, disciplinarian, a committed family man, a generous man, and above all, a lover of qualitative education. His love for education is an evidence to the fact that all his children are graduates with successful career in their various fields of endeavors. I've enjoyed tremendous relationship with my dad. Being the last born, in a week at least we will see 2 or 3 times. That's to show how close we are. I don't think any of my seniors have that privilege to be seeing him closely like that. So I'm very, very grateful and opportune to be close to him as a last child. bàbá tó kú ènìyàn pàtàkì ni kọ́dẹ̀ jọ́ nínú ire kọ́dẹ̀ jẹ́ pé tọmọdé tàgbà ní kó mọ́ra kọ́dẹ̀ yọ ọmọ kí tọmọdé tàgbà ń tẹ̀ ṣàìrò rẹ̀ kàn tẹ̀ sọ lórí ọ̀rọ̀ rẹ̀ pé ó ṣe ènìyàn bí akọ bá lù lígboro Èkó àti ibikíbi tó wà ìyá náà kan kàdé ibi adẹ̀ gbádùn rẹ̀. Dear listeners, not only that Pa Isaac Dada Onibon-oje was an epitome word of emulation, but a rare gem, an icon, and a legend. To his children, he was an available father. Bàbá jẹ́ ẹni tó ní large heart to deceive everybody. Baba will not use your weakness to trend with you. Baba will advise you on your weakness and will tell you the opportunity of your strength and how to move ahead. To the family at large, he was a backbone and a moral support. He lived long to witness his children's marriage and his children's success in their endeavors. Bàbá yẹn ṣe oore kan fún mi ní ìgbà kan tí n kò lè gbàgbé láyé. Nígbà tí ìyàwó bàbá wa Ebere Ọlágbáyé tó kú, wọ́n rán wa lọ sí ìlú Èkó láti pé ká lọ kí bàbá. Nígbà tí a dé ibẹ̀, bàbá yẹn fún mi ní owó ní ọjọ́ náà, owó tán fún wa láti lé pé ká lọ ká bọ̀. Nígbà tá a dé di mọ́tò, owó yẹn ò tó. Ọlá pé bàbá yẹn fún mi lówó, owó yẹn la fi dé padà sí ibi Igbara-oke. Kò sí ìgbà tí mi rántí bàbá yẹn tí mi mọ̀ kí n dùn nípa bàbá náà. Kí Ọlọ́run lọ́jọ́ ìní Olódùmarè bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ní ayé àtijọ́, àwọn bàbá mi pa nìtàn fún mi pé Pa Onibon-oje jẹ́ ìkan lára àwọn tó gba bọ́lọ́run dúró community fún ilé Òjùmú ní ayé ìgbà yẹn, nítorí pé wọ́n jẹ́ ọ̀mọ̀wé, wọ́n dẹ̀ ní owó dání láti ṣe nǹkan tí ó tọ́ àti nǹkan tó yẹ ní agboolé yẹn. Tí ì bá ṣe bí àwọn ìlú bọ́lọ́run dúró kò lè bọ́ sí ọwọ́ ọmọ Òjùmú, àti pé bàbá yẹn jẹ́ akíkanjú tó dẹ̀ jẹ́ èèyàn tó jáde sí ìgboro, àti pé kò sí ìgbà tí bàbá Létí Onibon-oje bá ti wá sí ìlú Igbara-oke tí wá àwọn ọmọ ilé kan, nítorí pé ilé Òjùmú tán ti bí bàbá ẹ̀ ó jẹ́ bàbá Onibon-oje, Pa Onibon-oje ó jẹ́ lógún gidigidi. Kò sí ìgbà tá bá ti lérí ìpàdé ilé fún wọn tí wọn yìí ṣe, àti pé kò sígbà tí bàbá bá ti wá tí ì kó àwọn ọmọ ilé jọ lókùnrin àti lóbìnrin. Dídé tán sì wá lé last, wọ́n pè mí
mo yọjú sí wọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ilé mo gbé fún wọn àti pé ìgbà yẹn ní February yẹn wọ́n ṣe 90 birthday àbí 90 birthday. gbogbo peace tán yà níbẹ̀ náà kó fún mi tí mo dẹ̀ wo gbogbo ẹ̀ tínú mi dùn bẹ́ẹ̀ tí ìgbà tó wá di April end yẹn ló yà wá lẹ́nu nígbà tá a gbọ́ pé bàbá Onibon-oje ṣaláìsí ó dùn àwa ọmọ ilé lókùnrin lóbìnrin ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ kọ́nà bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. mímọ̀ kí n mọ̀ sí ni pé nígbà tó wà ní kékeré àbọ̀ ìyé rẹ̀ ní bá lọ́sọ̀nà oko àbọ̀ ìyé rẹ̀ ní sákèwù ní èkókò rẹ̀ wà ní kékeré kò ṣe kéé yókò kéé ṣe gbogbo rẹ̀ ènìyàn dáadáa ni kò dé múra ṣiṣẹ́ oko ní ìgbà náà ìgbọ́n ìgbà kan yáyá kò wáyé kò gbọ́njú dẹ̀ kò ṣe mo rò pé ẹ̀gbọ́n rẹ̀ Onibon-oje Fọláyan pẹ̀lú mi lọ ìdálẹ̀. bàbá aláyé ire ni o ẹ mọ̀ báyìí ọ̀rọ̀ ṣẹlẹ̀ nínú ààfin ìgbà yá dé bí gbé níbi ó dúró bí ọmọ ogun kí ọmọ Igbara-oke ó dúró tí ọmọ Igbara-oke lẹ́yìn nípa láti ṣe ìlú kókí alágbé mọ́tò ká sáré ẹ ká fọkàn balẹ̀ ọ̀dọ̀ mọ́kànlá balẹ̀ níbí ẹ mú dúdú èmi pé funfun kọ́ o kò fi dúdú kò fi funfun wa dáadáa aláyé ire ni àbá aláyé ire ni o ẹ gbọ́dọ̀ bí ẹ kéésì kó ń kó amára ọ̀dẹ̀ kọ́ dẹ mọ́ra bí ó ṣe ṣọdọ̀ Igbara-oke o bó ṣe ṣọdọ̀ Igbara-oke òun gan sọ pé káyà lérí àjọ fún àmọ̀pẹ́kú adé ní ká lérí àjọ wa ń fẹ́ kún torí àbá kò bí Onibon-oje ọkùnrin ni bí àtàdùn àtàbámi kọjá kó gbọ̀nà kìmí jóye lé ìrànà lọ sóko túrùkú ibùtú pọ̀ bàjẹ́ ayé adé ti lóye tùbọ̀ ya kó sáka dùn ilé àbá rẹ̀ kò kó sí lùkù elége kò bóyá olùkù iná gbogbo ìyá nulẹ̀ látọ̀ ọ̀nà lè jàká àti kóró àtàbíńtẹ́ òun ní àtàbá òun jẹ láìkí ọdẹ àwọn dénú náà pé wọn yóò kó yẹ jáde ní nínú rẹ̀ elége yẹ wọn yọ jáde mọ̀ọ́dẹ̀ yọ jáde àbá wà láàyè títí kàbátà àdùn kọ́ ṣẹ̀ṣẹ̀ yẹ kú àbátà àdùn ilé òun ní kojú síra ni Onibon-oje ni náà gbó olúgbòdògì ẹ̀rà ilá èèyàn ní tijọ́ Onibon-oje bò lórí òkùtù òye àbá rẹ̀ ọkùnrin àbá kú bí Onibon-oje ọkùnrin torí ọbẹ̀ iná ṣẹṣọ dẹ òun dé láàkì ọdẹ o kò jẹ mọ̀ pé ọdẹ ẹ̀ ṣe ó kóbì kan láàrin ìlú ọdẹ jẹ́ kókó ìgbésí ayé ọdẹ ó dìde ẹlòmíín sọ pé òun gbébọn kì í ṣe pé kàn gbébọn sá ọdẹ wà fún ayé ọ̀mẹ́rin àjogúnbá ọ̀dà kò dé bá rẹ̀ sàn án sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ náà ṣẹ̀ṣọ̀ dé o àbá òkì wọn ti kú ilé òjò wọn yàrá àjọjọ tó ìlú gbáyé ni. Onibon-oje ìgbà tó wà ní kékeré àjọ yòókù ni àjọ lọ kọ́ amúnádá níbẹ̀ bá èmi náà amúnádá níbẹ̀ bá àjọ lọ sóko bàbá wa lóko ojúmú odò
ọmọ ọlọ́nìbọ̀nà kọ́ má gbàgbùrù sínú oko ọmọ àmúgbàdo sójú àgbẹ̀ ọmọ alágbàdo rárá káàdù aya kí gbòrògì aya ìyókù kókó ọ̀dọ́mọdé ṣíṣe alámúṣu ṣàdìrò lógbà ayé àtijọ́ oṣù nǹkan bá ti mí ṣàdìrò lógbà ayé bàbá wa tó ọ̀mẹ́rin àgbọ̀n rẹ̀ sórí ìpàdé yẹ lọ́jà àgbọ̀n rẹ̀ ẹranko ọyẹ yìí lulẹ̀ kẹranko kẹjẹ ṣùgbọ́n lógbà ìtàn àbára tó ebi ṣe lùkàlùkọ yẹ kọjá pé ẹ ní àlébù kankan pátápátá ọdẹ òkìlà ṣiṣẹ́ ọdẹ ṣiṣẹ́ kọjá pé kó tó tàṣìkò kọjá pé kó tó bẹ̀rẹ̀ iṣu kúrò láti lọ ó lè ṣe sámúsámú kọjá jẹ́ pé gbogbo ìrìn àjò rẹ̀ gbogbo ẹ̀ lè yọrí sí eré kẹ́ ẹ̀ ní àlébù kankan rárá kọjá pé ọdẹ káràmásìkì àbá rẹ̀ àti èyí rẹ̀ so ìnákútẹ́ kọ sáárá sí pé ẹ̀ ní àlébù nínú ọmọ kò bí ọjọ́ nìkan kò ṣe sámúsámú kò lè múra ṣiṣẹ́. bàbá èèyàn dáadáa ni wọ́n o ọ̀rẹ́ lòun àti bàbá wa tó bá ti wá síbí kọ́tẹ̀ tó délé wọn níbi tán kọ́lé sí wọ́n máa kọ́kọ́ yà lọ́dọ̀ bàbá ni wọ́n dẹ̀ máa wà pẹ̀lú wọn tó máa bá wọn ṣeré títí aago 12 ń gbà mí wọn tí ì lọ. wọ́n náà nǹkan ni wọ́n fẹ́ràn ara wọn bàbá gan bóbú náà lọ sẹ́kọ̀ọ́ tí ò bá rí wọn kò tí ì padà táwọn náà bá wá sí Igbara-oke wọ́n tí ì ríra kán jọ sọ̀rọ̀ títí. wọ́n fúnra wọn lámọ̀ràn wọ́n fẹ́ràn ara wọn gan ni Ọlọ́run á dẹ̀ dá àwọn ọmọ wọn sí gbogbo àwọn ọmọ wọn á ṣe oríire àwọn tó wà lókèèrè gbogbo wọn á ṣe oríire wọn á máa wálé láyọ̀ wọn á máa lọ láyọ̀ àwọn ìyàwó wọn kẹ̀ní Ọlọ́run á wà pẹ̀lú wọn. Bàbá Onibon-oje nìyí o bí náà ń gbé nígbà tó wà ní kékeré tó ń bá bàbá wa lọ sí oko sí àìsíkò Onibon-oje ibi iná ń gbé ní kékeré ibi iná ti lọ sẹ́kọ̀ọ́ ibi ní ilé tó ti bí ìyá wọn ìyá ọ̀tọ́mùkò ilé wọn ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn torí pé nígbà tó wà ń bí wọ́n ṣe dáradára ibi iná ti ṣe ọmọdé dìde kan tó lọ sí gbòòrò Èkó kó tó ti gbọ́n dàràbà lẹ́ni tó ń ṣe 90 tó ń dẹ̀ ti dé pé wọ́n jáde láyé ẹ̀yìn wọn á dá alágbára lọ́hùn. Pa Isaac had always lived an active and healthy lifestyle until the last day of his life, when he finally hit the call to glory. His sudden departure left a vacuum which will be hard to fill. I.D.O Pa Isaac Dada Onibon-oje, a unique personality, a perfect mixer, a grassroots mobilizer, a humorous personality, a genius. Ẹni ọmọ tán, gbogbo ẹni ó bá dẹ̀ rọ ọmọ tán, ó di dandan kó jẹun ọmọ. Màmá, bàbá, ó jẹ́ ṣíkù tẹ́jẹ̀. ó ṣe gudugudu méje o bàbá jàyà mẹ́fà o bàbá Onibon-oje olóòótọ́ èèyàn dẹ̀ ni kì í ṣe lékè àgbàlagbà olóòótọ́ èèyàn ni kì í parọ́ kò mọ̀ nípa bá ṣe parọ́ ìdílé kan ìjọba jíjẹ́ o fámìlì mi náà ni èmi tó ń sọ̀rọ̀ yìí fámìlì mi ni so èèyàn tó dáa ni o bàbá tó dáa ni bàbá tó ṣe fi yàn gàn pé
bàbá òun ni bàbá Onibon-oje tó ṣe fi ń yan gàgbà this is my father òun ni bàbá Onibon-oje o lágbára Ọlọ́run Olódùmarè Ọlọ́run adẹlẹ rere fún ọkàn yà dẹ balẹ̀ ọkàn àwọn ọmọ yà balẹ̀ ọkàn ìyàwó á balẹ̀ àwọn tó fi sílẹ̀ lọ wọn àrí kúkú òjijì o wọn àní rí wàhálà láyé o. ọmọ ọlọ́bọ̀ orí gèúlẹ̀ ọmọ ọlọ́bọ̀ orí polóòdì àrò mùsàlẹ́ náà kébi mọ̀ bá pèrò lókun bẹ́ẹ̀ ní mùsàlẹ́ náà kébi mọ̀ bá pèrò ó gbéré òjé àrò ọ̀lẹ́lẹ̀ ojú àmà ojú àmà ire àrò ọ̀lẹ́lẹ̀ ojú àmà àmà ire ọmọ àrò ọ̀lẹ́lẹ̀ ajá ti gbẹ̀rẹ̀ ọbẹ̀ kékeré gbẹ̀dí ara àrò mùsàlẹ́ náà kébi mọ̀ bá pèrò lókun bẹ́ẹ̀ ni mùsàlẹ́ náà kébi mọ̀ bá pèrò ó gbéré òjélúlé èyí rẹ̀ àrò ọ̀lẹ́lẹ̀ ojú àmà àmà ire àjàgbógidì mọ̀kàn àgbẹ̀ lóye àròmọ̀mọ̀ mi lọ́rọ̀ àgbẹ̀ ọmọ òrò làjọ ìṣe àgbẹ̀ lóye. A good name indeed is better than a precious stone, and the day of death greater than the day of one's birth. Pa Isaac, you have come, you have seen, and you have conquered. Ó fẹ́ràn mi ọmọ ilé ìkúlé àdéwìrè ọní ọ̀rẹ́sà òkè jẹ́mìlà bí olúlé kọ́ọ̀là bí olúlé kọ́ọ̀là àdìbà àsìkán ọmọ alágbàdo gbèrègbèrè ìyìn ọgbà ọmọ alágbàdo ọ̀rárá ọmọ amọ̀sùn dámọ̀ lítèrè ọmọ amọ̀. ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ara ipa nǹkan tó ń ṣe òun náà ló ń hàn yín torí nǹkan tẹ́ ń ṣe tẹ́yìn tàbí wà lérè ẹni tó sùn yín báyìí àti ìṣerú ẹ̀ rí àkọ́kọ́ nìyí ti irú èmi olóyè Kọ̀tún ó dé lóye ọjọ́ tí mo ti joyè àkọ́kọ́ nìyí tá à ń rírú nǹkan báwọn yìí tá à ń ṣe so mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ ikú ò ní pa wọ́n o wọ́n á máa dàgbà sí ni ọgbọ́n ìmọ̀ àwọn òye tí bàbá wọn ní Ọlọ́run náà fi síkù wọn wọn à ní ṣìwàhù o wọn à ní jọra wọn lójú Ọlọ́run ní jẹ́ jọra wọn lójú. ilé ò bá mi ó dàbọ̀ o.